àwọn aláìníṣẹ́ lápá wọn ò fẹ́ ṣiṣẹ́ wọ́n fẹ́ jẹun. Grandpa, ẹ káàárọ̀. Àpòjù ọ̀jire bí. Ojire. Ẹ̀kún náà. Grandpa, ẹ má wí sí mi wí ẹ ti gbàgbé wí èní lọ́jọ́ bí mi o. Ilé mi bá di ẹ̀ súnmọ́ mi. Ó sì. Ó sì rire. Àmín. Ikú ènìyàn kú ọ́. Àmín. Ìyè ní jẹ ọ́. Àmín. Àjọ̀dún ayọ̀ kú ọ́ o. Grandpa ìyẹsẹ̀ náà ti tó bá nù. Ibo a lè fẹ́ gbé mi lọ báyìí? Ìwọ kan wí ibi báyìí lọ fẹ́ kàn gbé ọ lọ kódà kí jẹ́ ọ̀ràn àpáàdì. Ọlọ́mọdé mi nílò ọ̀ràn àpáàdì. Kíyà jẹ́ bá wọn. Kíyà jẹ́ bá wọn. Òdàbọ̀ á lọ fẹ́ kàn gbé ọ lọ. Wọ́n sì Mo fẹ́ jẹ́ ká gbé mi lọ sí sùn. Ìyẹn ti ń wo ìyẹn ẹranko. Fọ́ọ̀ débẹ̀ rí mi. Ètí débẹ̀ rí ṣùgbọ́n èèyàn ọ̀rẹ́ mi wọ́n wíyàn ti débẹ̀ rí. Tí bá fún ẹ lọ́fà lórí pupa. Owó rẹ̀ ní àpò báwọn. Owó yẹn mọ́ mú wọlé owó wọlé 5,000 ni. 5,000. Ṣé òun náà láàmú wo gbogbo ẹran yóò ń bẹ níbẹ̀? Rárá o ẹran kan láwò. 5,000 lákòókò yìí. Lákòókò yìí. Ṣé ẹ̀ ní gbé mi lọ ni? Èé gbé ọ lọ rí mo ti promise ẹ èé gbé ọ lọ. Bá mi kó bàtà mi á ní ẹ̀yìn ilé náà. Ó dáa.